Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. A yìn ológo fún oore ọ̀fẹ́ ìwọ Jésù. A gbé ọ̀gá fún àánú ńlá. A gbé ọ̀gá fún agbára rẹ. A gbé ọ̀gá fún ìyìn rẹ lórí ayé wa sẹ́. A gbé ọ̀gá fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. A gbé fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé fún ohun tó parí. A gbé fún ohun tó ti dáwọ́lé. Ẹni máa ń Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Lónìí lórúkọ Jésù Olúwa bá wa pàdé. Ẹni máa ń Ísírẹ́lì jẹ́ á rí ìyanu ìwọ Ọlọ́run. Lónìí bá ọkàn wa pàdé. Bá ayé wa pàdé ṣìyanu ńlá. Jẹ́ ká rójú rere rẹ sẹ́. Ní ìparí gbogbo ọlá àti ìyìn ó jẹ́ tiẹ̀. Láì lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run jẹ́ ká gbé Jésù yìí ga o. Jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa, èyí tó kà ọ́ mọ́ àwọn alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó kà ọ́ mọ́ wọn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Jésù mọ̀ ṣeun. O ṣé Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ láti wá síwájú ìwọ Ọlọ́run. O ṣé Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti ké pè ọ́ láàárọ̀ yìí. Jésù mo mà yìn ọ́ fún àánú ńlá tó jẹ́ kí n mójú bọ ìwọ Ọlọ́run. Tó jẹ́ kí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ọba tó ṣe fún ọ. Dúpẹ́ tó jẹ́ kó mójú bọ rẹ̀. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ló mà ṣeun. Ó jẹ́ kí n wá síwájú ìwọ Ọlọ́run alààyè lónìí. Ọba tó fún olórí ọ̀fẹ́ ńlá. Ọba tó jẹ́ kó rá àánú ńlá gbà láti tọ̀ Jésù wá. Dúpẹ́. Ọba tó kà ọ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ Jésù mà ṣeun. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe o. Alágbára gíga ó mà ṣe. Dúpẹ́ lórí nínú ilé rẹ. Lórí ayé ọmọ rẹ. Lórí iṣẹ́ rẹ gbogbo. Lórí ètò rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Mo gbé ọ̀gá fún àánú láti mo rí gbà lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́. Olúwa ṣeun fún àánú tí mo rí gbà. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tó dájú. Olúwa ṣeun fún oṣù tó mú mi wọ̀ lọ yìí. Oṣù àṣeyọrí mi, oṣù àṣepé mi. Dúpẹ́ fún oṣù àṣeyọrí rẹ sẹ́. Oṣù tí Ọlọ́run yóò gbóhùn ẹkún rẹ nú rẹ̀. Èyí tó ṣàánú fún ayé rẹ ni. Dúpẹ́ Jésù mà ṣeun. Ìwọ tó fi mí sílẹ̀ fún ìgbà kan rí. Ìwọ tó fi mí sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Báyé ń gbógun tán halẹ̀, ìwọ ò jẹ́ kí ìmọ̀ wọn ṣẹ lórí ayé mi. Ó jẹ́ alágbára fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó jẹ́ alágbára lórí ọmọ rẹ. Ó jẹ́ alágbára lórí iṣẹ́ rẹ sẹ́. Dúpẹ́. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run mi ó mà ṣe. Ẹlẹ́dàá mi ó ṣe o. Ẹlẹ́dàá mi ó mà ṣe. Alágbára gíga ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Ó ṣe bàbá. Ìwọ tó fún gbogbo fún mi. Ìwọ tó jẹ́ olóhun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ó ṣe. Jésù mà ṣe o. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe.
alágbára lórí ayé mi ò ṣe, alágbára lórí ayé àwọn ọmọ mi ò mọ̀ ṣe, ò ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, alààyè o, èmi alààyè ni ó mọ yìn ọ́ o, oníbú ọrẹ alààyè.
ṣe ìbò yẹ Ọlọ́run mi ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ àdúrà. Yóò tún gbọ́ tiẹ̀ láàárọ̀ yìí. Kò ń sùn ó bá máa wí dálẹ́ fún, kò ní sùn tó bá ń sọ ní gbàgbọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà tèmi. Òkàtà ìyàbàbò ṣìkàlàbà káńtàlàbò tàyàbò. Dúpẹ́ pọ̀ ọba tó ń gbọ́ àdúrà tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó mà sáàjà bàbàbà ó kàkàyàbò ṣìṣàyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè Olúwa mà ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ń gbọ́ àdúrà mi. Ó dúpẹ́ ó ń gbọ́ àdúrà tèmi. Ó ń gbọ́ àdúrà tiẹ̀ ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fi gbogbo ògo fúnṣẹ́. Olúwa ṣeun. Alágbára ńlá mi ó mà ṣeun. Ọlọ́run mi ó mà ṣiṣẹ́. Ó ṣé o bàbá. Ó ṣé o bàbá. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ó ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ó ṣé. Ọlọ́run tó ní agbára lọ́wọ́ ó mà ṣe. Olúwa mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni máa Ísírẹ́lì ó ṣé. Ẹni máa Ísírẹ́lì ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olúwa ó ṣé o. Dúpẹ́ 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 dúpẹ́. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fi gbogbo ògo fún. Ní ẹ jẹ́ ká pẹ́ wá kójú ìbéèrè wa lọ. Ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́ àdúrà. Bàbá mi máa ń gbọ́. Ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà. Ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́ kábíyèsí ń gbọ́. Ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà. Ó ń gbọ́ àdúrà. Sọ fún Ọlọ́run, àwọn mo ti ṣèṣe Olúwa dárí àṣírí èmi jí gbogbo jì. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí. Gbogbo àṣírí èmi gbogbo Olúwa dáríjì. Ẹ kò sọ fún Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Olúwa dárí àṣírí èmi gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí mi ti tẹríba fún ọ̀rọ̀ rẹ. Gbogbo tí mi ti tẹ̀lé àṣẹ rẹ. Olúwa dárí àṣẹ mi jì mí. Orúkọ Jésù sẹ́ Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì Olúwa dárí gbogbo àṣírí èmi gbogbo. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Bẹ́ẹ̀ kò béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́. Olúwa dáríjì. Olúwa dáríjì kó fàánú gbà mí. Ọmọ Ọlọ́run gbàdúrà mi tó wà sẹ́. Kí Ọlọ́run kó dáríjì ọ́ kó fi àánú gbọ́ ọ́. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Olúwa dáríjì kó fàánú gbà mí. Olúwa dáríjì kó fàánú gbà mí. Olúwa dáríjì kó fàánú gbà mí. Orúkọ Jésù. Olúwa dáríjì kó fàánú gbà mí. Olúwa fàánú ńlá rẹ gbà mí. Jẹ́ ráàánú gbà sẹ́. Orúkọ Jésù jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù jẹ́ ráàánú ńlá gbà lónìí. Olúwa dárí gbogbo àṣírí. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ kí a lè bẹ̀rù rẹ̀ sẹ́. Olúwa dárí gbogbo àṣírí èmi jì mí. Gbogbo àṣírí èmi gbogbo èyí tí ń bẹ níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ rógo ìwọ Ọlọ́run. Èyí tí ò jẹ́ kí ẹwà rẹ farahàn. Orúkọ Jésù ẹ̀mí mọ́ dáríjì. Olúwa dárí àṣírí èmi gbogbo jì. Olúwa dáríjì kó fàánú gbà mí lónìí. Olúwa dáríjì kó fàánú gba ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisìn ń lò láti jẹ mí níyà. Orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisìn ń lò láti jẹ ọ́ ń yà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisìn ń lò láti jẹ mí níyà, láti dá mi lẹ́jọ́. Ẹ̀mọ́ dáríjì. Olúwa fi àánú lágbà mí lónìí. Jẹ́ n rí àánú lágbà. Olúwa jẹ́ n rí àánú rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ n rí àánú lágbà. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run tọ̀ iṣẹ́ mi wá. Ò bá béèrè fún àánú ńlá lónìí. Jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà. Àánú lórúkọ Jésù kó tọ̀ ayé mi wá. Ẹ̀mọ́ lórúkọ Jésù fàánú gbà mí. Olúwa fàánú lágbà ayé mi sẹ́.
Olúwa fàánú ńlá gba ayé àwọn ọmọ mi orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi nínú ayé kan tí mo wá, jẹ́ n ráàánú gbà orúkọ Jésù. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà orúkọ Jésù. Nínú ayé kan tó wáṣẹ́, Olúwa jẹ́ n ráàánú ńlá gbà orúkọ Jésù. Ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ẹni tó ṣàánú fún orúkọ Jésù. Olúwa ṣàánú fún ẹni tí ìwọ Ọlọ́run yóò ṣàánú fún. Nínú àwọn tó ṣàánú fún, Olúwa kà mí mọ́ wọn lónìí. Nínú àwọn tó gbọ́ tiwọn sẹ́, nínú àwọn tó gbọ́rọ̀ wọn rò orúkọ Jésù, tí Ọlọ́run yóò gbọ́rọ̀ ayé wọn rò. Nínú àwọn tí Ọlọ́run yóò gbọ́ tiwọn lónìí. Nínú àwọn tí Ọlọ́run yóò ṣe tiwọn. Nínú àwọn tí Ọlọ́run yóò ṣílẹ̀kùn àánú fún. Olúwa kà mí mọ́ wọn, jẹ́ n ráàánú lágbà. Ọlọ́run porúkọ Jésù dáadáa bí tó wà. Kí ayé rẹ kó gba àánú. Kí iṣẹ́ rẹ kó ráàánú gbà. Kí ilé rẹ kó ráàánú gbà. Kí ayé ọmọ rẹ kó ráàánú gbà. Kórí rẹ kó ráàánú gbà. Mo orúkọ Jésù sẹ́. Ó yá porúkọ Jésù, jẹ́ n ráàánú gbà ní oṣù yìí. Ní orúkọ Olúwa fàánú wá ayé mi rí. Olúwa fàánú fún ọ̀nà mi lónìí. Mo orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Ó bá béèrè fún àánú láàárọ̀ yìí o. Àánú ni o. Àánú ni o. Kò ń ṣe nípa ipá, kò ń ṣe nípa agbára. Àánú ni o. Kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Kí Ọlọ́run kó ṣàánú lórí iṣẹ́ rẹ sẹ́. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi má gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi má gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá wẹ́rí o, mo ní wẹ́rí mi o. Wẹ́rí o, mo ní wẹ́rí o, bí mi o. Bàbá orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá wẹ́rí o, wẹ́rí mi o. Pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ, wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Ó fẹ́ ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọ́. Ó fẹ́ ẹ̀jẹ̀ tata lórí àgbélébùú ayé rẹ sá. Gbogbo àmì kámi, gbogbo àmì òkùnkùn, ó kú lórí ayé rẹ o. Gbogbo àmì àmúbọ́, ó kú lórí iṣẹ́ rẹ o. Óyá wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí o, mo ní wẹ́rí ayé mi bàbá. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Ọlọ́run kó fẹ́ jẹ́rẹ̀ wẹ̀ ọ́. Kó fẹ́ jẹ́rẹ̀ wẹ̀ ọ́, kó fẹ́ jẹ́rẹ̀ kó wẹ ọmọ rẹ sẹ́. Gbogbo àmì àbàwọ́n, gbogbo àmì òkú, ó kù lórí ayé rẹ. Gbogbo àmì àmúbọ́, àṣetì kó bá ayé rẹ sílẹ̀ sẹ́. Mo ní wẹ́rí o, mo ní wẹ́rí mi o. Wẹ́rí o, mo ní wẹ́rí mi o. Bàbá orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Orí rẹ ò ní gbà bọ̀dé láyé. Orí ọmọ rẹ ò ní dà. Àbọ̀dé kú àìtọ́jọ́. Àbọ̀dé àṣetì àmúbọ́. Orí rẹ ò ní gbà á. Mo ní wẹ́rí o, mo ní wẹ́rí mi o. Jésù wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́kú dànù. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá káyé mi máa gbà bọ̀dé. Óyá lórúkọ Jésù. Orí mi máa. Anda ya baba, sídà bàkàlàbà. Óyá kórí.
àbọ̀dé kábọ̀dé táyé fi ń lọ ayé mi orí mi kọ́ orí mi ò gbúdọ̀ gbà á. Gbogbo èèyàn tó fi ibi lọ ayé mi lórúkọ Jésù Olúwa dá padà. Bẹ́ẹ̀ kí ẹnìkan tó bá ń jẹ́ lọ́lá nù àdúrà kó gbàdúrà. Ẹnìkan tó bá ń jẹ́ lọ́lá kó gbà. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Orúkọ Jésù dáadáa. Orí mi ò gbúdọ̀ gbà á. Àbọ̀dé kú orí mi ò gbúdọ̀ gbà á. Àlákàlà ìrankíran ò gbúdọ̀ ṣẹ lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù sẹ́. Ìrankíran àlákàlà kò gbúdọ̀ ṣẹ lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù Olúwa wẹ orí mi. Olúwa wẹ orí mi. Orí mi ò gbúdọ̀ gbà á. Wọ́n máa fi ń lọ ayé ẹni ní. Orí mi kọ́. Orúkọ Jésù. Orí mi kọ́. Orúkọ Jésù sẹ́. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Àbọ̀dé kú orí mi ò gbúdọ̀ gbà á. Àbọ̀dé àṣetì ò gbúdọ̀ gbà á. Àbọ̀dé àmúbọ̀ ò gbúdọ̀ gbà á. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Orí mi kọ́ lónìí. Ayé àwọn ọmọ mi kọ́. Ìrìnàjò mi kọ́. Orúkọ Jésù gbogbo èèyàn tí ó fi ń lọ. Agbára tó fi ń lọ. Ní orúkọ Jésù. Olúwa dá padà. Dá ibi padà sórí oníbi. Dá ìpè padà sórí elépè. Orúkọ Jésù mi bọ́ lọ́wọ́ ogun. Ó yá. Kọ́lọ́run kó mú ọ bọ́ sẹ́. Lọ́wọ́ àṣetì kó bọ́. Lọ́wọ́ àmúbọ́ kó bọ́. Lọ́wọ́ ìtìjú kó bọ́. Kó bọ́ lọ́wọ́ ogun ènìyàn. Ó yá kọ́lọ́run kó wẹ orí rẹ lónìí. Orí rẹ kó gba àtúnṣe. Orí rẹ kó gba dídára. Orí rẹ kó gba ògo. Orí rẹ kó gba ẹwà. Orí rẹ kó gba ìbùkún. Orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń pe tiẹ̀ níbi iṣẹ́. Olúwa dá ibi padà. Olúwa dá ibi padà. Àní orúkọ Jésù bí tó wà. Kọ́lọ́run kó dá ibi padà lónìí. Lórí ayé rẹ. Ibi ò gbúdọ̀ ṣẹ. Lórí ayé ọmọ rẹ. Ibi ò gbúdọ̀ ṣẹ. Olúwa dá padà. Olúwa dá ibi padà. Olúwa dá ìpè padà. Olúwa dá ibi padà. Lórí ayé mi lónìí. Olúwa dá ibi padà. Orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Àní gbàdúà. Orí mi ò gbúdọ̀ gbà. Orí ọmọ mi ò gbúdọ̀ gbà. Ìwọ àbọ̀dé àṣetì. Ìwọ àbọ̀dé àmúbọ́. Orí mi ò gbúdọ̀ gbà. Orúkọ Jésù dára mi tó wà. Orí mi kọ́. Ayé mi kọ́. Orí ọmọ mi kọ́. Iṣẹ́ mi kọ́. Ilé mi kọ́. Ọ̀nà mi kọ́. Orúkọ Jésù. Orí mi kọ́ àbọ̀dé lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìyà yìí fi ń jẹ mí. Olúwa gbà mí lọ́wọ́ ẹni agbára tó ń pọ́n mi lójú. Olúwa gbà mí lọ́wọ́ ìyà yìí fi ń jẹ mí. Ìyà yìí fi ń jẹ ayé rẹ. Ìtàn fi ń jẹ ọ̀nà mi. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Olúwa gbà mí lọ́wọ́ ogun àmúbọ́. Òwò ló mú tó ń ṣe ọ́ èmi ò mọ̀ o. Sọ́kọ́lọ́run kó gbọ́ ọ́. Olúwa mo sátọ̀ wá. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Olúwa gbà mí lọ́wọ́ àìsàn. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Olúwa gbà mí lọ́wọ́ àbùkù. Olúwa gbà mí lọ́wọ́ ìtìjú. Gbogbo agbákábá tí ń yọ ayé mi lẹ́nu. Olúwa kọlù lónìí. Ẹ kó orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ ìyà. Olúwa gbà ayé mi lọ́wọ́ ìyà. Olúwa gbà mí lọ́wọ́ àbùkù. Olúwa gbà ayé mi lọ́wọ́ ẹ̀gàn. Orúkọ àkókò tó Olódùmarè. Orúkọ Jésù kọ́lọ́run kó gbà ọ́. Àkókò tó Olódùmarè. Olúwa gbà ayé mi. Àkókò tó Olódùmarè. Olúwa gbà ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Orúkọ Jésù. Olúwa gbà ayé mi lọ́wọ́ ìyà. Olúwa gbà ayé mi lọ́wọ́ ẹ̀gàn. Olúwa gbà ayé mi lọ́wọ́ ìtìjú. Olúwa gbà ayé mi lónìí. Jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Jẹ́ n ráàánú lágbà. Ní orúkọ Jésù. Jẹ́ n ráàánú gbà. Olúwa gbà mí. Lọ́wọ́ agbára tí ń pọ́n mi lójú. Olúwa gbà mí. Lọ́wọ́ ìkà èèyàn tí ń yọ ayé mi lẹ́nu. Àní gbàdúrà kọ́lọ́run kó gbọ́. Kó gbọ́ tọmọtọmọ. Kójúmọ́ ṣe tì ọ́. Ní orúkọ Jésù. Kójúmọ́ bá tì mí. Ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Gbọ́ orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá pé orúkọ Jésù. Olúwa mú ìkorò kúrò nínú ayé mi. Gbogbo tó ń bà mí nú jẹ́. Gbogbo tó jẹ́ náà mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mọ́tẹ́lẹ̀ tó máa ń ṣe ẹnìkan ló ń ṣe
àti kíni ẹ bá ti dé báyìí kíni á tún á depress ẹ àgbàgbà mi àwọn ó ti dé àbí ó ti dé Ọlọ́run bá ṣe Ọlọ́run ó ṣẹ́gun fún ẹ mood á change right away ní àgbà kíni ẹ ti dé àbí ó ti dé nǹkan kan bà á nú jẹ́ ni bẹ́ẹ̀ ni kíni ẹ ti dé àbí gbogbo tó ń bọ̀ ọ́nú jẹ́ lórúkọ Jésù Olúwa lè jáde gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́ Olúwa lè jáde ohun tí òmùnú mi dùn lè jáde orúkọ Jésù látàyà wàkàlàwàkàbà ní orúkọ Jésù Olúwa lè jáde lónìí ohun tí ò jẹ́ kí inú mi dùn ohun tí ò jẹ́ kí n láyọ̀ lórí àwọn ọmọ mi ohun tí ò jẹ́ kó láyọ̀ lórí ọkọ ohun tí ò jẹ́ kó láyọ̀ lórílẹ̀‐èdè tó wáyé bá ìlú omo á wà báyìí níbi táwọn èèyàn ti ń ṣe mọ̀ kẹ́ẹ̀kẹ́ ìwọ ń sọ pé irú ìlú wo rèé orúkọ Jésù gbogbo ohun tí ò jẹ́ láyọ̀ orúkọ Jésù sẹ́ gbogbo ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún lórí àwọn ọmọ mi gbogbo ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún lórílẹ̀‐èdè mi sẹ́ ní kàlẹ́ àbàbàbà ó sàtà nígbà kò yẹ kó oúnjẹ òwú mi jẹ inú mi oúnjẹ wù jẹ o ṣùgbọ́n inú rẹ̀ ò dùn ní orúkọ Jésù sẹ́ Ọlọ́run gbogbo tí ò jẹ́ láyọ̀ gbogbo tí ò jẹ́ kí ògo farahàn gbogbo tó dó síwájú ayé mi gbogbo tó sọra ẹ̀dọ̀kè ó yá olórúkọ Jésù ó yá ṣẹ lónìí àṣẹ wọlé ni kò ṣẹ àṣẹ wọlé ni kò ṣẹ orúkọ Jésù kí ayé rẹ kó mọ òmìnira orúkọ Jésù ó yá kí ayé rẹ kó mọ ìtúsílẹ̀ orúkọ Jésù kọ́lọ́run kó bẹ ọ ṣẹ́ ogun tó ń jẹ́ kí èèyàn mú àmọ́ bọ́ ogun tó jẹ́ kí èèyàn láṣẹ tì láyé lórúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o gbogbo ogun ni ó bá mi ṣẹ́ bàbá ogun lẹ́nu ṣẹ́ ogun lẹ́nu lórí ọmọ ṣẹ́ ogun ní gbogbo ọ̀nà gbogbo ogun ni ó bá mi ṣẹ́ bàbá gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o má má ṣẹ́ kan kù ogun ni ó bá mi ṣẹ́ àríṣẹ́ gbogbo ogun ni ó bá mi ṣẹ́ àrọ́mọbí ogun ni ó bá mi ṣẹ́ láàárọ̀ ìní bàbá mímọ́ ogun ni ó bá mi ṣẹ́ tó ń sọ bẹ́ẹ̀ ogun ni ó bá mi ṣẹ́ àdúrà ló ń gbàṣẹ́ ogun ni ó bá mi ṣẹ́ ogun ni ó bá mi ṣẹ́ ogun ni ó bá mi ṣẹ́ Olódùmarè ńlá gbogbo ogun ni ó bá mi ṣẹ́ lórí iṣẹ́ rẹ ogun ni ó bá mi ṣẹ́ ṣe láṣẹ wọlé Olódùmarè ogun ni ó bá mi ṣẹ́ ogun tó jẹ́ kó rógbòlò ogun ni ó bá mi ṣẹ́ tó jẹ́ tí ò jẹ́ kọ́kàn rẹ balẹ̀ ogun ni ó bá mi ṣẹ́ bàbá ṣe láṣẹ wọlé ṣẹ́ ogun ni ó bá mi ṣẹ́ ojú kó tẹlẹ́gàn lórí ayé rẹ ogun ni ó bá mi ṣẹ́ ṣe tán pátápátá ogun ni ó bá mi ṣẹ́ Olúwa ṣe láṣẹ wọlé ogun ni ó bá mi ṣẹ́ óyá ogun ni ó bá mi ṣẹ́ ogun ni ó bá mi ṣẹ́ má ṣe ogun ni ó bá mi ṣẹ́ má má ṣẹ́ kan kù ogun ni ó bá mi ṣẹ́ má má ṣẹ́ kan kù ogun ni ó bá mi ṣẹ́ orúkọ Jésù Olúwa ṣẹ́ ogun tó dó tì mí ogun tó dó ta ayé ẹ̀lẹ́ fi tó ní jà sí ogun ọdún kọ̀ọ̀kan ogun ọdún méjì kan ogun ọdún mẹ́ta kọ́ gbà ó ní kí ni tí ń ṣẹlẹ̀ ó ti pẹ́ arákùnrin yẹn wọ́n bí lọ́wọ́ ẹgbẹ́ how long this Jésù bí pé gbà wo ni ó láti kékeré ni ogun yẹn á fẹ́ sọ sínú náà á fẹ́ bá ayé ẹ̀ jẹ́ àgbà tó pàdé Jésù wọ́n pé Jésù tiẹ̀ ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà níbi tó wà yẹn Jésù ó wà ń bẹ Olúwa bá mi ṣẹ́ ogun láṣẹ wọlẹ̀ ogun tó dó tì mí ogun tó múlé tì mí ogun tó múnú ti ọ̀nà mi tí ò jẹ́ ń rí ìyanu èyí tó sọ ẹdẹ tó yàtọ̀ tó wá ń wọra báwo tèmi ṣe jẹ́ báwo lèmi ṣe wá yàtọ̀ láàrin gbogbo èèyàn báyìí orúkọ Jésù sẹ́ Olúwa ṣẹ́ ogun yìí ẹ̀yin ogun ọ̀run ẹ bá ogun ìwí fún mi ogun tí ò jẹ́ kí inú mi dùn ogun tí ò jẹ́ kí ọkàn mi balẹ̀ ogun tí ò jẹ́ kí n ní àṣeyọrí orúkọ Jésù sẹ́ ogun tó ń jẹ ayé mi ogun bá ṣẹ́ ọ̀nà àlà
ẹ porúkọ Jésù. Mo ní tí ogun bá ṣẹ́ ọ̀nà á là, tí ogun bá ṣẹ́ ìyanu á ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà. Olúwa ṣẹ́ ogun mi láṣẹ wọlẹ̀. Ogun ayé mi kó laná lónìí. Ogun tó dó tì mí, ogun tó múlẹ̀ tì mí, ogun tí ò jẹ́ láṣeyọrí, ogun tí ò jẹ́ kí ọkàn mi balẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Olúwa ṣẹ́, Olúwa gbé ogun ayé mi mì. Ogun tí ò jẹ́ kí n rí olùrànlọ́wọ́, ogun tí ò jẹ́ kí n láṣeyọrí, ogun tí ò jẹ́ kí inú mi dùn. Olúwa ṣẹ́ ogun mi lónìí. Olúwa gbà mí lọ́wọ́ ìjà ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ ogun ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ ogun mi. Ó gbàdúrà ṣẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá morúkọ Jésù. Olúwa tú wọn ká ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi. Olúwa tú wọn ká ibi tí wọ́n ti kóra wọn jọ pé ẹ má jò lọ o. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀, ogun orílẹ̀-èdè tó fọwọ́sowọ́pọ̀ mọ́ ogun ilé pé Amẹ́ríkà ló wà. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ẹ máa báṣẹ́ lọ o. Àwọn tó wà ní àwọn ogun tó fọwọ́sowọ́pọ̀, ogun tó fọwọ́sowọ́pọ̀ ilé ọkọ ti lọ ilé ọkọ ní ìsìn. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ ẹ bá ń fin náà mọ́. Ogun ilé aya ó ti gbé aya wọlé. Ẹ̀yin tẹ́ wà ẹ parapọ̀. Olúwa tú wọn ká lónìí. Ogun ọ̀rẹ́ àtogun ìdílé, ogun inú ìjọ, ogun àwọn èèyàn mímọ́. Orúkọ Jésù tó fọwọ́sowọ́pọ̀ tí ń bá ayé mi jà. Ó Màsáìdì Káríàwó. Orúkọ Jésù Olúwa tú wọn ká. Làbrádò tó láti àdàyà. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa tú ogun mi ká. Ogun ayé mi wọlẹ̀. Ní orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Olúwa tú ogun ayé mi ká. Olúwa ṣẹ́ ogun náà fún mi lónìí. Orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun fún mi lónìí. Orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun fún mi lónìí. Ogun ayé mi ṣẹ́. Lórúkọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ogun Fáráò tó wọnú òkun pípa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Kó máa bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o. Lórúkọ Jésù ó máa gbàdúrà lọ. Óyá ogun Fáráò tó wọnú àdúrà pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Óyá ó máa bá wọn jáde. Óyá bàbá ogun ayé mi. Óyá o tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o. Óyá lórúkọ Jésù kó máa gbàdúrà lọ. Ọ̀pọ̀lọpọ̀ gbà má ò pé tó ìpè mò ń kọrin yẹn fúnra mi torí mi mọ̀ bóyá ẹ̀pẹ̀ ń gbọ́. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Kó máa bá wọn jáde. Ogun ayé mi tó wọnú òkun lónìí o. Lórúkọ Jésù kó máa gbàdúrà lọ. Óyá ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Kó máa bá wọn jáde. Óyá lórúkọ Jésù. Ogun ayé mi, ogun àmúbọ̀ tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o. Bàbá lórúkọ Jésù kó máa gbàdúrà lọ. Ó di dandan sẹ́. Àkókò yìí tó. Àkókò rẹ tó láyé. Ó dẹ̀ gbogbo rẹ kó jáde sẹ́. Ándàyàbà bó ṣìkàyàbà. Ó di dandan kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó dé lórí ayé rẹ ni. Bóyá kan kí ọkú òrìrì sẹ́. Ó ní ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Ó máa bá wọn jáde. Bàbá ogun ayé mi lórúkọ Jésù tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o. Bàbá lórúkọ Jésù kó máa. Óyá kó máa. Óyá àmúbọ̀ kó máa. Óyá lórúkọ Jésù.
ṣe ọkàn rẹ payálà ṣàtàyàbà kò máa àndàyàbà sídàbà lórúkọ Jésù kò máa àndàyàbà ó yá gbàdúrà lórúkọ Jésù kò máa ó di dandan kó wọlé ó yá lórúkọ Jésù kò máa ó yá àndàyàgàbàkà yàbàkàtà yàyàkà àndà ó yá kò máa ó di dandan sẹ́ lórúkọ Jésù kò máa ó di dandan òkúrò gbogbo náà jáde lórúkọ Jésù kò máa ó di dandan kó wọlé ilẹ̀ náà. Agbára ìṣúwọ́lẹ̀ agbára Ọlọ́run dúró hallelujah ilẹ̀ lanu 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 agbára ìṣúwọ́lẹ̀ àìsílá bàbá ó yá ilẹ̀ lanu agbára ìṣúwọ́lẹ̀ agbára Ọlọ́run dúró hallelujah. Mo gbàdúrà fún ọ kọ́lọ́run kó súre fún gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí. Mo tún wá gbàdúrà fún ẹni jẹ́ màmá Ṣẹ́gun, ẹni tó bá ń jẹ́ màmá Ṣẹ́gun kọ́lọ́run kó gbé eléke ogun ọ̀run kó jẹ́ kó ṣẹ́gun ogun aláròká lórí ayé rẹ kọ́lọ́run bọ́ ọ ṣe. Ẹni tó ń ro ọ ká, ẹni tó ń ro ọmọ rẹ ká kọ́lọ́run kó bọ́ ọ ṣe, kọ́lọ́run kó fún ọ ní ìṣẹ́gun, kọ́lọ́run kó fún ayé rẹ ní ìṣẹ́gun, kọ́lọ́run kó fún ayé rẹ ní ìṣẹ́gun, ayé rẹ kó ní ìṣẹ́gun, ayé rẹ kó ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wá yẹn ká porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi wá fún mi, ẹ̀tọ́ mi Olúwa lọ gbà wá. Àga ayé mi tí ń fi jókòó fún àṣeyọrí Olúwa lọ wá fún mi. Olúwa lọ gbẹ̀tọ́ mi wá fún mi. Àga mi Olúwa lọ wá. Àga àṣeyọrí mi tó yẹ kí n jókòó létí ayé gbé lọ Olúwa lọ wá láwárí. Ní àdúrà Olúwa wárí ní orúkọ Jésù. Olúwa wá láwárí. Àga àṣeyọrí rẹ lórílẹ̀-èdè yẹn Olúwa wá láwárí. Ayé mi ò gbọdọ̀ mọ́fò. Àga tí ń jókòó létí àṣeyọrí yóò fi dé Olúwa wá láwárí. Morúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ẹ wá tèmi rí. Ó yá ẹ wá tèmi rí. Morúkọ Jésù ràdíà pàṣírà kàyàbà. Ó yá orúkọ Jésù kó Olúwa wárí. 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 Morúkọ Jésù Olúwa wárí. Oh masaide pauri stadia. Wali pauri pure kitali kuriawo. Rapi ur kitali kaya. Ní orúkọ Jésù Olúwa wárí. Bú àdúà lórúkọ Jésù Kristi. Olúwa mo gbàdúà fún ẹni tí ń jẹ́ Olúwa yẹ mi sí. Olúwa yẹ mi sí. Mo gbàdúà fún ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ẹni tí ń jẹ́ Olúwa yẹ mi sí. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ agbára kó kàn ọ́. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Lórúkọ Jésù ọfà òkùnkùn kó jáde. Ọfà òkùnkùn kó jáde. Kó jáde. Níwájú abínú ẹni ènìyàn lórúkọ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ rere. Mo níwájú abínú èèyàn tó ń bínú èèyàn níwájú wọn gan kó wá bẹ̀ ṣiṣẹ́ rere. O ò ní lulẹ̀. Níwájú àwọn tó máa ń bínú èèyàn kó yá kó wá bẹ̀ ṣiṣẹ́ rere. Kó bẹ̀ ṣiṣẹ́ rere. Àkókò rẹ tó bẹ̀ ṣiṣẹ́ rere. Kó rohun rere ṣe. Bú àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú mi ní oṣù yìí.
o màtálì abàbò kàpáyà bàkàyà bàgàyàbà orúkọ Jésù kọ́lọ́run kó ṣàánú fún ọ mo ní kọ́lọ́run kó ṣàánú fún ọ mo ní kọ́lọ́run kó ṣàánú fún ọ mo gbà ẹ sísá orúkọ rẹ mo wù ẹ mo wù ọ ní o mi ì gbọ́ mo rí ẹ arábìnrin yẹn tó ń jẹ́ Esther yẹn ojú ò ní tì yín mo wò yín orí bá mo gbọ́ wọn mo ṣe wò yín ojú ò ní tì yín. Fún mi lọ́rọ̀ sọ o bàbá fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o bàbá fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá ọlọ́run ọmọ o ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ. Óyá óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Óyá óyá àkókò èrè mi tó fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá ọlọ́run ọmọ o ọlọ́run ẹ̀mí mímọ́ óyá óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ lórúkọ Jésù. Àmà sídàbà fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run ẹ̀mí mímọ́ óyá óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run ẹ̀mí mímọ́ lórúkọ Jésù kò rí sọ. Lórí ọmọ kò rí sọ. Lórílẹ̀-èdè yẹn kò rí sọ. Lórí iṣẹ́ rẹ kò rí sọ. Áńgáyà bàbà sídàgàbà óyá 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 kò rí sọ sẹ́. Ní gbogbo ọ̀nà rẹ láyé kò rí sọ sẹ́. Lórúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá ọlọ́run ọmọ o ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá ọlọ́run ọmọ o ọlọ́run ẹ̀mí mímọ́ óyá lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí àndìyàbá ọkàyàbá ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lórí iṣẹ́ bàbá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Lórílẹ̀-èdè fún mi lọ́rọ̀ sọ bàbá fún àkórò kó ń gbàdúrà sẹ́ fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ. Óyá lórí ọmọ fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Láàrin ọ̀rẹ́ fún mi lọ́rọ̀ sọ bàbá fún fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Óyá óyá fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ. Lórí iléeṣẹ́ fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ. Óyá lórúkọ jẹ́ fún mi lọ́rọ̀ sọ bàbá fún mandaya fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi. Óyá kó fún ọ sọ fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Ṣé èèyàn máa ń jẹ́ ìgbẹ́kẹ̀lé? Ṣé èèyàn máa ń jẹ́ ìgbẹ́kẹ̀lé? Mo mọ̀ pé èèyàn gbẹ́kẹ̀lé. Ṣé èèyàn máa ń ṣé orúkọ kan wà tó ń jẹ́ ìgbẹ́kẹ̀lé? Ṣé èèyàn máa ń jẹ́ ìgbẹ́kẹ̀lé? Mo mọ̀ pé ìgbẹ́kẹ̀lé inú Jésù ẹ̀jẹ̀ bọ̀ ṣé èèyàn ń jẹ́ ìgbẹ́kẹ̀lé? Mo gbàdúrà tó wá ń jẹ́ ìgbẹ́kẹ̀lé ẹ pé orúkọ ìgbẹ́kẹ̀lé mo yẹ ń gbọ́ orúkọ yẹn ẹ pé ìgbẹ́kẹ̀lé lórúkọ ẹ ojú ò ní tì ọ́ lórúkọ Jésù. Ojú ò ní tì ọ́ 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 ní orúkọ Jésù. Orúkọ rẹ kó rù ọ́ ìhàmọ́ tó wá gbẹ́kẹ̀lé o ṣùgbọ́n tó wá pé Jésù ló fi gbẹ́kẹ̀lé rẹ sí lóòótọ́
ojú ò ní tì ọ́, ẹ̀gàn rẹ dópin, gbogbo aṣọ ẹ̀gàn kọ́lọ́run kó bọ́, kọ́lọ́run kó fi omi rin ọ́, kó mú ayé rẹ tutù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Tí ẹ pé Joseph ò rí sọ ká nípa àwọn ẹbí rẹ bánú túbú ńjọ́ yẹn, ìtìjú yẹn ò bá pọ̀, ìyà jẹ́ gbé nìyẹn o. Ká nípa àwọn ṣe bí nǹkan ṣe ṣẹlẹ̀ tán, àwọn ẹbí Joseph wọn á bánú prison yẹn, á gbójú pamọ́ ni, kí ni ń jẹ́ bẹ́ẹ̀, á sá wọlé yányán ni. Kò sí nǹkan tó lè ṣe fún kó tẹ ẹnu ọ̀rọ̀ kẹ̀ kò lè ní. Níbo ló ti fẹ́ sọ? Á tún dọ̀bálẹ̀ pé gbà mí, ẹ ṣàánú kan fi mí lẹ̀ bí ni, ìyà tẹ́ fi jẹ mí tó. Ṣùgbọ́n gbà tó Ọlọ́run na orí rẹ̀ sókè, ó fún sọ, ó pè wọ́n, gbogbo wọn gbọ̀n ni, ìgbẹ́ bẹ́ẹ̀ bọ́ǹdì gbogbo wọn. Ó ní èmi ni Joseph, orí Ọlọ́run fún sọ. Mi ò mọ tó ń go through, I don't know what you have been through. Wà orúkọ Jésù sẹ́, Olúwa fún mi sọ ní ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi sọ lórílẹ̀, ẹ jẹ́ n lọ́rọ̀, ẹ jẹ́ ẹnu mi gbọ́rọ̀, ìjọwọ́ mi tókè, ẹ jẹ́ n rí sọ. Gbogbo àwọn tó lóko ti parí fún ẹ fílẹ̀, kò lè rí nǹkan kan, ẹ kọ́kọ́ wà ń bẹ̀ ni, ẹ fílẹ̀, ẹ gbárùkọ Jésù. Oyè ogun ọ̀run ẹ fún mi sọ ní ọdún yìí, ẹ jẹ́ n rí tèmi sọ ní ayé tí mo wá yìí. Wálé abakúra páórí káríà ó sáré káríà. Orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi sọ, ẹ jẹ́ ẹnu mi gbọ́rọ̀, láàrin ọ̀rẹ́ ẹ jẹ́ n sọ, láàrin ẹbí ẹ jẹ́ n rí sọ, nínú ilé ẹ jẹ́ n rí sọ, gẹ́gẹ́ bí ọkọ jẹ́ k'Ọlọ́run kó fún ọ sọ, gẹ́gẹ́ bí aya kàyà gàbàgàbàgàbà màndáyà kọ́ mọ́ mọ́ di pẹ́ntú. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi sọ, ẹ porúkọ Jésù, ẹ fún mi sọ ní ọdún yìí, ẹ fún mi sọ ní oṣù yìí, ẹ fún mi sọ lórí àmà, ẹ fún mi sọ lórí iṣẹ́, ẹ porúkọ Jésù dáadáa. Oya, ai masaida wali pauri kali pauri sira kaya. Orúkọ Jésù dáadáa mi tó wà, kó ogun ọ̀run kó fún ọ sọ, ẹ fún mi sọ sẹ́, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ Olódùmarè, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ Olódùmarè, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ Olódùmarè, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ Olódùmarè. Ní orúkọ Jésù, ẹ jẹ́ n rí sọ, ẹ jẹ́ n rí sọ. Tó bá fún Joseph sọ, tó mú ẹnu ẹ̀gàn kúrò lórí ayé rẹ̀, wàhálì paori sídàbà. Tó bá mú Dáfídì, tó bá fún Dáfídì sọ, tó jẹ́ kí Hánà rí sọ náà, oya ẹ jẹ́ n rí sọ. He said my mouth have enlarged over my enemy. Ó ní ẹnu wọn ti gbọ́ lórí àwọn ọ̀tá mi. Ẹ porúkọ Jésù. Olúwa fún mi sọ ní ọdún yìí, Olúwa fún mi sọ ní oṣù yìí, pé ire dé bá mi, pé mo láṣeyọrí láyé, pé mo rí tèmi náà ṣe, pé mo rí tèmi náà gbà, pé ọ̀nà mi là. Àní porúkọ Jésù bí tó wà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan mo ní kí n sọ fún ẹ pé láàárọ̀ yìí pé ìgbéga ń bọ̀, Olúwa yóò gbé ọ ga. Ṣàmì dáadáa. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́, náwó ọ̀tún rẹ kó gbà á. Ìgbéga ń bọ̀, Olúwa kó gbé ọ ga. Èní ni 3rd oṣù yìí, mo sọ̀rọ̀ àṣẹ jáde pé kí Olúwa kó gbé ọ ga. Ìgbéga ń bọ̀, Olúwa yóò gbé ọ ga, Olúwa yóò gbé ọ ga. Àsọtẹ́lẹ̀ ni o, ẹnìkan fún ẹnìkan láàárọ̀ yìí, Olúwa yóò gbé ọ ga. I decree a word, I prophesy that Lord will elevate you. And my sister, you don't understand what I'm talking about. Hallelujah. I know. But I decree a word, promotion is coming. Maybe it's for you. Say amen. Maybe it's for you. I decree a word this morning by the authority and by the mandate of heaven to someone this morning. Fún ẹnìkan láàárọ̀ yìí, pé ìgbéga rẹ ti dé, ìgbéga ń bọ̀, Olúwa yóò gbé ọ ga. Ìgbéga àìròtẹ́lẹ̀ ni o, tí ò sì rò, ìgbéga tí ò tiẹ̀ lérò, á wá sì wà wẹ́rẹ́. Ìgbéga tí ń daṣọ èyí tó ń daṣọ èyí bú ayé ẹni. Ìgbéga tí ń bú ayé ẹni láṣìírí ni. Ìgbéga tí ń bú ayé ẹni láṣìírí. That cover your shame, that cover your disappointment. That promotion, receive it now
In the name of Jesus. Ó yá kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Ó yá ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa olóore mi dà. Bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà. Mo ní ti máa ń kọrin mi ò kó bóyá máa ń I'm now a little bit bóyá I don't know bóyá ti máa ń kọrin bóyá máa ń understand abẹ́ lórí mi gbọ́ fífi mi ń gbọ́ mi síbi tẹ́sí lè gbọ́ nǹkan tẹ́ ń sọ hallelujah bóyá kó bóyá kó mọ̀ kọ́ńkọ́ olóore mi dà bàbá jẹ́ kó wá mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé óyá olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé olóore mi dà bàbá jẹ́ orí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé óyá olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé aláàánú ayé mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá óyá olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé aláàánú ayé rẹ̀ kó wọrí àgbàyàbá mo ṣàbàbà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi rí ọ tó ṣẹlẹ̀ kọ́kán olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá óyá olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé àkókò rẹ̀ tó ó màsáìdà àkókò ìyanu rẹ̀ tó ó yá àkókò rẹ̀ tó láyé àgbàyàwó sí àyàbá àkókò òkò rẹ̀ tó mandaya sídàmó olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé óyá olóore mi dà bàbá jẹ́ kó rí mi kó tó gẹ́ nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ óyá kó wọ́ oríṣẹ́ olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá pàdé olóore mi dà bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà jẹ́ kí n bá lánàá óyá jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lórí ọmọṣẹ́ jẹ́ kí n bá lánàá pàdé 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 jẹ́ kí n lọ́ṣù yíyá jẹ́ kí n bá lánàá sọ bẹ́ẹ̀ jẹ́ kí n hànà yàtọ̀ jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá ambassador jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá óyá jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá óyá lórúkọ jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá óyá kó wọrí jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lórúkọ Jésù jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá óyá lórí ìṣà jẹ́ kí n bá lánàá àdáyà jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá óyá gbàdúrà jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá olórúkọ Jésù pàdé jẹ́ kí n bá lánàá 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 pàdé jẹ́ kí n bá óyá gbàdúrà jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé jẹ́ kí n bá lánàá pàdé hallelujah ẹnìkan tó bá lè rí omi
fẹ́ kó fomi yẹn fọjú ẹ̀. Hallelujah. Tó bá lè rí omi bù, mo fẹ́ kó fi omi yẹn fọjú rẹ̀. Gbogbo tí ń bẹ lójú rẹ̀ tí ò jẹ́ olóore rí ọ tó nǹkan àti ẹ̀kẹ́ ń wò ọ́ lónìí yóò dópin. Tó bá lè rí omi, máa gbàdúrà sómi yẹn kó o fi fọjú ẹ̀. O bá lè rí omi yẹn, mi mọ̀ bóyá o ti rí bù, èèyàn pé mi kò mí. Máa ń gbàdúrà sómi already ṣùgbọ́n mi ò lè rí mi ọgán lómi bí wà. Hallelujah. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ kí n bá láàánú pàdé. Tó bá ti rómi ẹ sọ pé o ti rí kọ̀tá ìgbéyẹ̀ mo ti rí. Wọ́n tó bá lómi má wọrí ṣáà nígbàgbọ́ pẹ̀lú Jésù tí a ṣe fún ẹ náà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ n bá láàánú pàdé. Olóore mi jórí mi. Èmi náà jẹ́ rí olóore mi. Olóore mi jórí mi. Èmi náà jẹ́ rí olóore mi. Olóore àwọn ọmọ mi jórí wọn. Olóore jórí wọn. Ọmọ mi jórí olóore rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run èèyàn lọ́lọ́run rán sí ọ. Mo orúkọ Jésù. Ọlọ́run á sọ èèyàn. Ọlọ́run á sọ áńgẹ́lì dèèyàn tí gbogbo èèyàn bá sọ pé àwọn ò ní ràn lọ́wọ́. Ọlọ́run á sọ áńgẹ́lì dèèyàn. Màálíà ó kàfáríà ó sàkáyàbá. Táwọn èèyàn bá sọ pé àwọn ò ní ṣe é. Ọlọ́run á sọ áńgẹ́lì dèèyàn nítorí tiẹ̀ sẹ́. Wàyí àbàkúlà pàórí kárí ẹ̀bà ó kàyàbá. Olóore mi jórí mi. Jẹ́rìí olóore mi sẹ́. Orúkọ Jésù mi tó wà. Olóore mi jórí mi. Ó bàkálíà ó kàfáríà. Orúkọ Jésù. Olóore mi jórí mi. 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 Ní orúkọ Jésù. Olóore mi jórí mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo pàṣẹ sínú omi tó gbé dání lọ́wọ́lọ́wọ́. Ìwọ Ọlọ́run tó ní gbogbo agbára. Ìwọ tí àṣẹ ń bẹ lọ́wọ́ rẹ̀. Omi lásán rèé bọ̀ tí agbára bá wọnú rẹ̀ ó di omi ìyanu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti májẹ̀mú rẹ ni mo tọ̀ wá láàárọ̀ yìí. Omi rí ohun tó fẹ́ fi ṣe lọ́wọ́lọ́wọ́ Olúwa fi ṣe. Gbogbo ìbòjú òkùnkùn ó yẹ kó parẹ́. Gbogbo ìbòjú òkùnkùn lórúkọ Jésù kó parẹ́. Gbogbo ìbòjú òkùnkùn lórúkọ Jésù kó parẹ́. Ìwọ kàtà ìyàlẹ̀ síra. Mo gbàdúrà sínú omi yìí. Agbára àṣẹ ńlá èyí tí mú ayé ẹni yanjú. Tí gbogbo olóore ó fi rí ọ tó fi ṣe ọ lóore. Èyí tó jẹ́ ó fi rí olóore rẹ̀. Èyí tí ó mú ìbòjú òkùnkùn kù lára rẹ̀. Mọ̀sáì ọ̀ríkàlíà. Mo pàṣẹ sínú omi yìí. Òróbá káyà gabagaba. Iṣẹ́ tó Olúwa rán mi ni mi ò ṣiṣẹ́ jẹ́. Ròtídìá ká fúradó tìdí àkàtà. Agbára àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Kó ṣe ìwòsàn. Kó ṣe ìtúsílẹ̀. Kó ṣe ìwòsàn. Kó mú lára dá. Kó ṣe ìwòsàn. Omi mo ya omi ìsímọ̀. Gbogbo èèyàn tó gbọ́ tó sì ṣe ẹ̀rí ìyanu. Ó yẹ ẹ̀rí ìyanu. Ìwọ tó rómi yẹn pa mi rómi mi ró ẹnà ọwọ́ ọ̀tún rẹ jáde. Ráàdì àkàdé àdàkàbà. Mo pàṣẹ sínú ọwọ́ ọ̀tún rẹ lónìí. Ní orúkọ Jésù tó wá fi bọ́ ojú. Gbogbo ìbòjú kó parẹ́. Kó parẹ́. Kó parẹ́. Kó parẹ́. Kó parẹ́. Kó parẹ́. Ní orúkọ Jésù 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 kó parẹ́. Ojú rẹ kó là. Ojú rẹ kó ṣí. Ayagaba, ayagata, walikariya, ayaba, osalakariya. Ní orúkọ Jésù ojú rẹ kó là. Olóore rẹ kó rí ọ. Kó rí olóore rẹ. Kó rí ọ̀nà àbáyọ rẹ. Ní orúkọ Jésù mo ní kó rí ọ̀nà àbáyọ tiẹ̀. Mo ní kó rí ọ̀nà ìbùkún tiẹ̀. Mo ní kó rí ọ̀nà ògo tiẹ̀. Ní orúkọ Jésù kó rí ọ̀nà lọ. Mo pa ní àṣẹ lónìí. Ní orúkọ Jésù mo ní kó rí ọ̀nà lọ. Mo pa ní àṣẹ lónìí. Ní orúkọ Jésù kó rí ọ̀nà lọ. Ilẹ̀kùn rẹ kó ṣí sílẹ̀ fún rere. Kó ṣí sílẹ̀. Gbogbo àmì kámi lójú rẹ kó parẹ́. Gbogbo àmì kámi lójú rẹ kó parẹ́. Kó Olúwa kó ṣiṣẹ́ agbára yìí. Mo ní kó mọ eléyìí fún ìyanu. Eléyìí kó mọ̀. Kó mọ̀. Kó mọ̀. Makula peori spider. Oali peori kiri peori kare. Urakata. Mo ní kí oṣù tó parí. Robe keliali a osayi.
fìdágàdì àdàgàyà wàyí àkàbà kó rí agbára Ọlọ́run yìí, kó rí ìyanu Ọlọ́run yìí, kó rí ògo Ọlọ́run yìí, kó ṣe é ṣe fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, mo ti fọ̀rọ̀ ayé mi lọ ọ̀rọ̀ mi jó já sí ìyanu. Mo ti fọ̀rọ̀ ayé mi lọ ọ̀rọ̀ ayé mi jó já sí ìyanu. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe óyá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó óyá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe óyá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi màṣídàbà. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó óyá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé ọyẹ gbàdúrà kàyàbà. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi fìyà gbogbo èèyàn lẹ́nu láyé. Jésù fọ̀rọ̀ wá láyé wa ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi óyá màṣídàbà. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó óyá. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó gbogbo àyè gbọ́. Fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó óyá sọ fún wa. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Fọ̀rọ̀ mi láyé mi ó ṣe ìyanu. Mo gbàdúrà kọ́lọ́run kó fẹ́ bẹ́ẹ̀ ni ẹnìkan bẹ́ẹ̀ pé ẹ̀rù ń bọ̀ àyà jíjá kọ̀ọ̀kan dé máa mú ọ. Ẹnìkan wà náà àdúrà yìí bẹ́ẹ̀ pé ẹ̀rù akọ̀ máa bọ̀ ọ́. Ó bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ lẹ́sẹ̀ ẹlẹ́jọ́ mẹ́ta yìí. Ẹ̀rù akọ̀ máa bà ẹ́, ẹ̀rù á máa bà ẹ́, ẹ̀rù akọ̀ máa bà ẹ́, ìjáyà ẹ̀rù akọ̀ bẹ́ ẹ́. Lórúkọ Jésù kó dópin lónìí. Ṣàmì dáadáa. Lórúkọ Jésù gbogbo agbára tí ń kọ láyà jẹ, gbogbo agbára tí ń dẹ́rù bọ̀ ọ́, lórúkọ Jésù kó parẹ́ lónìí. Ní orúkọ Jésù, He has given us the spirit of a sound mind. Lórúkọ Jésù kárí pọ́sítẹ́kátà gbogbo ẹ̀mí ìjáyà, ní orúkọ gbogbo ẹ̀mí ẹ̀rù ìtayé fi ń yọ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù kó pòórá. Gbogbo ẹ̀mí ìwù àti gbogbo ẹ̀mí ìjáyà, gbogbo ẹ̀mí ẹ̀rù, lórúkọ Jésù kó sá jáde. Ó ní àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù jáde nínú kọ́lọ́fín wọn. Gbogbo àlejò ẹ̀mí ẹ̀rù àti ìjáyà, Màsáyà òrùlé abakọ̀fẹ́ni agùsùtàtàláìdíà, ní orúkọ Jésù ó jáde. Mo yà kó ní ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó ní ìgboyà bíi kìnìún. Màsáyà ẹ̀mí ìgboyà kó wọnú rẹ̀, kó ṣe é ṣe fún ọ, kó ṣe é ṣe fún ọ. Ohun tó ń bọ̀ lẹ́rù tó ń jọ láyà yẹn kó dópin lónìí, kí Ọlọ́run kó ṣe ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ sọ fún Ọlọ́run báyé fẹ́ báyé kọ̀ yóò dára fún mi o. Jẹ́ rí tèmi ṣe inú ayé yìí. Ohun rere ò gbúdọ̀ jẹ mí yà. Bí ọ̀tá mi fẹ́ bọ́ kọ́ o, Olúwa yóò dára fún mi. Yóò dára fún mi. Yóò
mi. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Yóò dára fún mi. Yóò dára fún mi. Torí àti kọ́ bẹ́ẹ̀. Yóò dára fún mi. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Yóò dára fún mi. Bọ̀tá mi fẹ́, bọ̀tá mi kọ̀. Ó di dandan sẹ́ o, yóò dára fún mi. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Yóò dára fún mi. Óyá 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 o, yóò dára fún mi. Lórúkọ Jésù, yóò dára fún mi. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Bàbá, yóò dára fún mi. Óyá óyá o, yóò dára fún mi. Lórúkọ Jésù, yóò dára fún mi. Bí sí gbàdúrà, bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Lórúkọ Jésù, yóò dára fún mi. Lórúkọ Jésù, yóò dára fún ọ. Ó di dandan o, yóò dára fún ọ o. Àṣẹ Ọlọ́run ni. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Bàbá, lórúkọ Jésù. Àìsíà, yóò dára fún mi. Óyá óyá o, yóò dára fún mi. Bàrà ayé fẹ́, bàrà àndàyàbá. Yóò dá torí pé àti kọ́ pé ni. Àìsà síra wa. Yóò dára fún mi. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Óyá o, yóò má síra bàrà fún mi. Ó di dandan sẹ́, yóò dára fún mi. Àndìyàbá, yóò dára fún ọ o. Àndìyà, bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Bàbá, yóò dára fún ọ. Mo gbàdúrà fẹ́nìkan, bàtà àti ń bẹ lẹ́sẹ̀ rẹ. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàtà àti ń bẹ lẹ́sẹ̀ kí Ọlọ́run kó bọ́ sọnù. Mo pé ó lè ṣó wọ nǹkan kan sẹ́sẹ̀ wọ́n tó rin títí tó wọ nǹkan yẹn máa tó bá ṣe ṣe ni o bọ́ bàtà ẹ̀ tó bá ṣe ṣe má wọ nǹkan sẹ́sẹ̀ mo ṣe ń gbàdúrà yẹn nígbà tí wọ́n gbé mọ́tò wọ́n lé tẹ́lẹ̀ tó ń sọ mọ́tò mò ń wà mo wọ bàtà máa wọ bàtà rẹ lọ má wọ rí. Mo pa ní àṣẹ ní orúkọ bàtà àyà mi ní kó ju bàtà ẹnu bàtà olówó lámúdẹ́ra bàtà ṣé ń lọ ju máa wọ bàtà ẹ lọ lórúkọ Jésù bàtà àyà kọ́lọ́run kó bọ̀ látòun tó wá fẹsẹ̀ rẹ tẹ̀ Olúwa ní pé òun á gbàbẹ̀ ní ìní fún ọ ní ibi tó wá fẹsẹ̀ tẹ̀ látòun lórúkọ Jésù kó jẹ́ ìní fún ọ ibi tó wá ti fẹsẹ̀ rẹ tẹ̀ ibi tó wá ti fẹsẹ̀ rẹ tẹ̀ yẹn lórúkọ Jésù kó jẹ́ ní ìní fún ọ ó níbi tó wá ti fẹsẹ̀ rẹ tẹ̀ ó lóun á gbà ní ìní òun á gbà fún ajẹ́ tiẹ̀ látòun lọ ní orúkọ Jésù ti Násárẹ́tì mo bí tó wá fi ẹsẹ̀ yẹn tẹ̀ ó wá yà fúládàkàbà ibi tó wá fẹsẹ̀ yẹn dólé ní orúkọ Jésù àṣẹ agbára Ọlọ́run kó wọnú ẹsẹ̀ lọ bàtà ìyà kó bọ́ sànù bàtà ìyà lórúkọ Jésù kó bọ́ sọnù gbogbo tó bá dé ojú òní tì ọ́ gbogbo tó bá ti dé ayé òní kẹ́gàn ẹ̀ gbogbo tó bá ti dé gbogbo agbá tó ní gbogbo tó bá ti dé kó máa ní ìtìjú ni kójú máa tì kó máa kórìíra ẹni ní orúkọ Jésù agbára náà kó bàjẹ́ látò lọ ní gbogbo tó bá ti wá dé o tó bá ti fẹsẹ̀ tẹ̀ kí Ọlọ́run kó ṣe ọ lóore mbẹ̀
kó gbé orí rẹ sókè níbẹ̀ ojú ò ní tì ọ́ mo pa láṣẹ gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí kọ́lọ́run kó dá yín lóhùn kó ṣe yín lórí ayọ̀ mo gbàdúrà fẹ́ iṣẹ́ rẹ ò ní bọ́ iṣẹ́ rẹ ò ní sọnù gbogbo àwọn tó bá gbèrò rẹ̀ k'Olúwa kó tú wọn ká k'Olúwa kó jẹ wọ́n yà òrùlé àbàsíra káríyàwá ẹnikẹ́ni tó bá gbèrò yẹ tó fẹ́ yọṣẹ́ rẹ lẹ́nu k'Olúwa kó jẹ wọ́n yà k'Olúwa kó tú wọn ká gbogbo àwọn tó bá gbèrò láti yọṣẹ́ rẹ lẹ́nu k'Olúwa kó jẹ wọ́n yà k'Olúwa kó tú wọn ká kí wọ́n rí àánú gbà kó ṣe rere kó dára fún ọ kó rí tiẹ̀ ṣe kó rí tiẹ̀ mú kó lẹ́nu ọpẹ́ ẹnu ọpẹ́ rẹ kó pọ̀ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù ìwọ tó bẹ́ẹ̀ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ohun tí mò ń fẹ́ rèé bẹ́ẹ̀ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ sọ láàárọ̀ ìfún Ọlọ́run tí ń gbọ́ àdúrà ó ń gbọ́ àdúrà mi ó ń gbọ́ àdúrà bàbá mi ń gbọ́ ó ń gbọ́ àdúrà mi Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà sọ fún Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ yóò gbọ́ àdúrà bàbá mi ń gbọ́ yóò gbọ́ àdúrà rẹ Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà mo ní kó rí bẹ́ẹ̀ bó ṣe sọ gẹ́gẹ́ bí o ṣe wí láàárọ̀ kó rí bẹ́ẹ̀ fún ọ Jésù Kristi Olúwa wa àmín àmín lórúkọ Jésù hallelujah ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀ ìṣíwájú ní àárọ̀ ní aago mẹ́fà which is 6 o'clock which is your 11 a.m. and also please partner tomorrow is Friday. I will text so look at this message the platform please don't reply. I think this is the first week we need to pray. Hallelujah, this is the first week so I need to put it today so I need to put it out today. And also those in the flyer there out there that have whether the London, France flyer and Ireland, please distribute. Make sure just find a way there. Hallelujah. And the Lord Jehovah God will bless you and will increase you. Today is Friday. Okay, today is Friday. Yeah, okay. No, today is Friday. Okay, so there's prayers 6 a.m. and also prayer tomorrow. Yeah, you can use the water. Use the water. So let's put in mind that Lord Jehovah God will bless you and He will increase you. And also, I still have more requests. If you're in London and you have a place that we can use for the night, most of the place that people have, there's no night. They can't use there's no night vigil, and the only latest place they can is 11 a.m., 11 p.m. That's the latest hours you can use the place. But I don't believe that's in night vision a little bit. But at least after 12, I think something after 12. So if you still have the place, it's okay. And if we don't, maybe one day I will just announce in night vision online like the last time, the one that I did last time. And but I wish I can be there with you at that very midnight that you are face to face with me. Hallelujah. And the Lord Jehovah God will bless you. Also, you can be a blessing. Just go on our website, be a blessing. Hallelujah. Support the work of God. And Jehovah God will lift you up in every area of life. Bẹ́ẹ̀ ṣe Ọlọ́run Ọlọ́run kó bá yín lọ. Ọlọ́run kó ṣe yín lórí ńlá. Ojú ò ní tì yín. Ẹnu ẹ̀gàn dópin. Ẹ láṣeyọrí. Bẹ́ẹ̀ ni ó ṣe ohun tí Ọlọ́run ṣe inú àdúrà yìí kó di mímọ̀ fún yín. Ajírégbé ò ní jí gbé. Agbèrè sálọ ò ní gbárí náà sálọ. Yóò dára fún yín o. Bẹ́ẹ̀ ni ó ṣe rè
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Can you shout hallelujah? Sọ pé ojúmọ́ rí mọ́ bọ́ ọ. Sọ bẹ́ẹ̀. Sọ pé lónìí ojúmọ́ rí mọ́ bá mi. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Sọ pé láàárọ̀ yìí ojúmọ́ rí mọ́ bá mi. Mo ní kó sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ pé ojúmọ́ rí mọ́ bá mi Olúwa. Sọ fún Ọlọ́run pé ojúmọ́ rí mọ́ bọ́ ọ. Ojúmọ́ rí mọ́ bá, ojúmọ́ rí mọ́ bá mi. Ojúmọ́ rí mọ́ bọ́ ọ. Bẹ́ẹ̀ ni ojúmọ́ rí mọ́ bọ́ ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láti lọ. Bẹ́ẹ̀ láti orúkọ Jésù. Ojúmọ́ rí mọ́ bọ́ ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. Bye bye.